lohun ko ba da are mi pelu olorun ba ko ma dun wole ana mo mare la to are mi pelu awon ewon yi kokoro ira awon to ri be ni ka rin emi pelu won koro ka rin emi ato olorun ko si ma dun wole da ka ta ri do wa ya o bi o ta ka ipe tarbo laarin mi pelu re ko ma yonu si mi wale anamu gidogun gbogbo won ba ti e ma binu ka ma se pe wale da baini wa baini wa baini ala wa are mi pelu re to nde ko sa ma dan wọ bẹ ni wa ta si pe mi o jinna si ohun o si jinna si mi o n gbenu okan mi wa bẹ ni wa bẹ ni ala ala ni na farabun kẹni kẹnu eyan aye ko ti e ma wo temi ko ya si pe alafo n be laarin pelu e ko sa ko ti e ni sasepo eyin o ni temi pelu re ta sepo ba ti n be dada ko mi o kia za soha mi kale wodo soha mi kale wasilu wali kullu hayyinu wa kullu ladhi faqat rabbi turabu za soha mi kale wasilu wali kullu hayyinu wa kullu ladhi ìzá sọ́ha mi ń kalẹ̀ wá sí ìlú tí àsopọ̀ bá ti ń bẹ tó bá ti dẹ́ láàrin mi pẹ̀lú rẹ ìwọ ọlọ́run fọ́líkó lọ ayé náà gbogbo ẹ fúyẹ gbogbo ẹ fúyẹ bẹ́ẹ̀ni kan bá ń pé òun ń pláàni kinní kan gbogbo wọn lọ́nà àwọn kan lẹ́gbẹ̀ẹ́ lọ́nà sango ń bẹ̀ ni tí wọ́n ń pláàni tí wọ́n ń lọ jókòó tí wọ́n ń pé àwọn dènà tí wọ́n wà bá mi lé wọ́n wà ṣe kíni kúlù zálìkà hayinu tá a láwọn gbẹdẹnu ọ̀nà mi ẹ parẹ́ ẹ parẹ́ ẹ mọ́ sọ̀rọ̀ hayinu bí wọ́n dẹnu ọ̀nà gbẹdẹnu ọ̀pẹ́rẹ́ parẹ́ wàlẹ́ wàhálì tẹ̀sìmáwò làwọn mú di kì í záni ókù ṣé ẹ gbọ́n kankan bí pé ń bì kan wọ́n tó ń bẹ́ ń bì kan mọ́ ni. Ẹ jòkó jẹ́. Ẹ gbogbo ọmọ yẹ̀pẹ̀ ni wá gbogbo orí yẹ̀pẹ̀ tá ń gbé ní yẹ̀pẹ̀ tó látún dà. Ẹnìkan ọ̀lẹ̀ halẹ̀ mẹ́rìnkan halẹ̀ mẹ́ta ni. Pésìbo. Àtẹ̀gbẹ́ dá yín àti ibi tẹ́ ń pé sí gbogbo ibi tẹ́ ń pé káàkiri. Ẹni tán bá bí ire kó pàdé mi lọ́nà. Bọ̀bá tó bẹ̀. Ìtorí rẹ̀ mi ò tiẹ̀ fẹ́ ní dírẹ́fà mi ò ní dírẹ́fà pé mí kan mo sì ń dárìn. Tán bá ẹni tí wọ́n bá bí ire kó pàdé mi. Kò sí nǹkan kan mi ò lóògùn kan mi ò ní anything. Wàláì mo máa ń sùn ni. Ẹ gbọ́ sẹ́, àgbọ́yé bàbá aláì mi a máa sùn ni. Lórí ọkàn mi balẹ̀ náà pé ṣé mi ò sí níbi mi ò sọ tí ò ń ṣòótọ́. Mi ò sọ́rọ́ mi ò parọ́. Mi ò dẹ̀ ṣe àwọn èèyàn lọ́nà. Pé tọ́lọ́run yìí náà là ń sọ. Tọ́lọ́run ni bàbá mi sọ ló fi bọ́ lọ́wọ́ gbogbo àwọn ipe dáná sun. Ẹ lọ dènà dé mọ́tò rẹ̀ wọ́n ti ṣe irú ẹ̀ kọjá lásìkò kolobakoloba 65-66 àwọn tí wọ́n ṣe é dà. Ọ parẹ́. Bẹ́ẹ̀ péjọ síbi kan sáyù zámúlì jámú wọ́yù wọ́lẹ̀. Ìwọ́lẹ̀ ṣọlọ́ bali sa'atu mọ̀wá idúhùn wọ sa'atu adìhà wà ámà àsìkò tẹ́ bá lè fẹ́ ṣe ẹ̀ẹ́kan kan tí ò ní tẹ́yìn lọ́rùn. Agbára ti ń fi ẹ̀kọ́. Èyí ò ní dàmí lójú pẹ̀lú ọlọ́run ọba nítorí pé
حقا علينا نصر المؤمنين. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين انهم المنصورون. Gbogbo e la siri e lo siri lo nbe taniwo joko je aya allah eno le joko je ke parabale e ma be e lo se pelepele e se pelepele o se wo e se wo ara na dasi nkan ti o ba to yin toju yin oto gbogbo yóò tó ẹ̀mí tí ẹnìkan ò wí ẹyẹ máa gbọ́gbọ́ kúgbọ́ ẹyẹ máa sọ̀sọ́kúsọ ẹni tí mi ò bá wí tẹ́nìkan wí sí mi kọ́ láti tó dẹ́kọ́ lóun lọ kójọ ń bìkan kọ́ á ní pé kìíní kan wá ní o fúùtù fúùtẹ̀ ètè yóò dà sí ilé rí mi kò sí nǹkan kan ẹnìkan á ṣe pèlè mi o máa ti ń bẹ lára mi o máa ti ṣe é ṣe tó ń ṣe pé tó kàn bàtà rẹ̀ jẹ́ bí a ṣe pé o ṣe bo rọlu òkúta fìtínẹ ni bápátá rọlu ẹ àdẹwò ni àwọn ìpàdé tó rà lọ́nà bó yàgò fìtínẹ ni ee a ń pè lé ní ètò ẹ̀kọ́ akéwì sàpàtà irin ni ní irin ni bàbá kò rọ̀ lè tò kó jẹ́ irin ni kó àpáta ẹ̀yà bàbá pàtà ni Yeah.